akọ̀wà fortunate pé Igbo Hausa ní Elédùmarè dá láàrin àyà ló dá pẹ̀lú wa ní area yẹn. Ó lè wọ́n Ọlọ́run nígbà yẹn kó dá wa pẹ̀lú àwọn ẹlòmíì, but ó ti dá wa pẹ̀lú àwọn tó dá wa. Nígbà tó dá wa yẹn kò nóhun dá wa pé kí èmi ọmọ Oòduà, ọmọ Yorùbá àti ọmọ Igbo àtọmọ Hausa, kò dá wa pé a gbọ́dọ̀ jọ ṣe. Kò dá wa bẹ́ẹ̀ rárá. Ó dá wa gẹ́gẹ́ bíi pé kí olúkálukú dá wà níwọ̀nba ibi tó dá sí, kí wọ́n dẹ̀ manage ara wọn. Bàbá wo ọ̀pọ̀lọpọ̀ ìlú lénìí, ìlú míì kò ní kankan, wọ́n dẹ̀ ṣì manage ara wọn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa, àwọn ọmọ ìlú wọn dẹ̀ ní